In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was on the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. Then God said, "Let there be light." And there was light. When the earth shall crumble, I will plant my feet on a firm foundation for the Bible stands. The Bible stands like a mountain going far above the works of men. It's true by now, ever was refuted and destroyed, even never can. The Bible stands to the image of who it will firmly stand. When the earth shall crumble, I will plant my feet on a firm foundation for the Bible stands. The Bible stands, it will work forever when the world has passed away. By inspiration it has been given all these things, and I will obey. The Bible stands to the image of who is the family stand. When the earth shall trouble, I will plant my feet on the firm foundation for the Bible stands. Ayérayé wọn sì tóbi iná. Bíbélì dúró bí òkè, tilẹ̀ ṣì ni yóò dúró. Bí ayé ti fọ́nà òun ẹsẹ̀ mímúlẹ̀ nínú rẹ̀, torí Bíbélì dúró. Bíbélì dúró bí òkè, gíga tó dájú iṣẹ́ èèyàn. Kò sẹ́ni tó lè yí òdì lọ́rẹ́ padà tàbí kókó kúrò. Bíbélì dúró bí òkè, tilẹ̀ ṣì ni yóò dúró. Bí ayé sì fọ́nà òun fẹsẹ̀ mímúlẹ̀ nínú rẹ̀, torí Bíbélì dúró. Bíbélì dúró títí nígbà tí ayé bá tilẹ̀ fò lọ. Nípa ẹ̀mí mímọ́ ní àfihàn wa wọ́pọ̀ rántí àṣẹ rẹ̀. Bíbélì dúró bí òkè, tilẹ̀ ṣì ni yóò dúró. Bí ayé sì fọ́nà òun fẹsẹ̀ mímúlẹ̀ nínú rẹ̀, torí Bíbélì
Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, once more we thank you for a time when you're always ready to speak to us. Bàbá tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún àwọn àkókò bẹ́lẹ̀ yìí pàápàá tí ẹ ti múra tán láti bá wa sọ̀rọ̀. As human beings, when children come to their parents, there are times the parents will say, why do you trouble me often? But for you, God, you want to hear us from time to time. We thank you. We appreciate you. Accept our thanks and praises in Jesus' name. Gẹ́gẹ́ bí ènìyàn, bí ọmọ bá wá tọ̀ àwọn òbí rẹ̀ wá, pàápàá tó wá sọ́dọ̀ wọn nígbà gbogbo, wọ́n máa bi wọ́n máa sọ wípé kí ni ṣe tí o fi ń yọ mí lẹ́nu nígbà gbogbo. Ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ nípa ti ẹ̀yàn Ọlọ́run. Ní ìgbàkúgbà àbí ìgbà gbogbo tá a bá wá sí ọ̀dọ̀ ẹ̀yàn Ọlọ́run, ẹ máa ń tẹ́wọ́ gbà wá. And so therefore, as we now go into the C part of the Bible study, come and teach us in Jesus' name. Nítorí náà Olúwa, bí a ti ń lọ sínú apá ìkẹta nínú ẹ̀kọ́ náà, a bẹ̀ yín pé kí Olúwa kẹ́ jọ̀wọ́ kẹ́ wá kọ́ wa ní orúkọ Jésù. I will just pray that you make us to know why you are teaching us all these things. A sì tún bẹ̀ yín Olúwa bí kẹ́ jọ̀wọ́ kẹ́ jẹ́ kí a mọ èrèdí gan pàtó tí ẹ fi ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́ bẹ́lẹ̀ ní orúkọ Jésù. But there is no part of the scriptures, even haven't read it, that will not teach us one lesson or the other. Kò kúkú sí apá kankan tí a lè yọ kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run torí pé kò sí ibikíbi tí a kà èyí tí pé ó máa ń fún wa ní ìtumọ̀ tí ó péye. Holy Ghost, descend upon us as we hear your words and teach us more in Jesus' name. Ẹ̀mí mímọ́ Ọlọ́run, ẹ bà lé wa kí ẹ sì kọ́ wa ní púpọ̀ sí ní ìtẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. We are still on study 133 A ṣe wà nínú ẹ̀kọ́ ìkẹtàléníàádóje. in 1 Samuel 29 verses 1 to 5. Nínú ìkíni Sámúẹ́lì orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkarùn-ún. We are on the C part of the study. A wà ní ipa ìkẹta ti ẹ̀kọ́ náà. And we thank God that He's been leading us. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtọ́ni rẹ̀. But before we go into the study, Ṣùgbọ́n kó tó di pé a lọ sínú ẹ̀kọ́ náà lọ. as usual, we want to pray. Gẹ́gẹ́ bí ìṣe wa, à ń lọ láti lọ gbàdúrà. We discovered that David found himself in a wrong place. A ṣàkíyèsí rẹ̀ pé Dáfídì bá ara rẹ̀ nínú ẹgbẹ́ búburú, In a wrong place nínú ibi búburú and in a wrong time. àti ní àkókò tí ò yẹ. Have you ever found yourself in a wrong prayer meeting? Ṣé ìwọ náà ò á ti bá ara rẹ nínú àwùjọ ibi tí wọ́n ti ń ba àdúrà tó jẹ́ àwùjọ òdì? Or in a wrong church? Tàbí nínú ilé ìjọsìn òdì? Or in a wrong counseling room? Tàbí inú ibi tí kò tọ́nà tí kò yẹ kí o wà? Or in a wrong prayer room? Tàbí inú yàrá gbígbàdúrà tó lòdì? God will deliver you in Jesus' name. Ọlọ́run yóò tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Lord, Olúwa, help me to walk in the arena of perfect peace. ẹ ràn mí lọ́wọ́ láti lè máa rìn nínú gbàgede àlàáfíà tó pé. Lead me away Ẹ darí mi sí from the ọ̀nà lion den of worldliness in Jesus' name. ẹ darí mi kúrò nínú ọ̀nà tó lọ síbi ìparun, pàápàá níbi tí ìwò kìnìún wà àti ọ̀nà ayé tí ń ṣọ̀nà ìparun. May I never use my feet to walk into the wrong assembly of wicked people in Jesus' name. Èmi ò ní fi ẹsẹ̀ ara mi rìn lọ sínú ibùgbé àwọn èèyàn ibi, ibùgbé ibìjòkó àwọn ibi ní orúkọ Jésù. I decree in the name of Jesus, Èmi máa rìn yè ní orúkọ Jésù. no satanic power Kò sí agbára Sátánì kankan or witchcraft power tàbí agbára àjẹ́ kankan. shall sink me and my household in Jesus' name. Kò sí nínú àwọn agbára wọ̀nyí tí yóò bò mí mọ́lẹ̀ àti èmi àti ẹbí mi ní orúkọ Jésù. I will not go into wrong assembly Èmi ò ní lọ sínú ìpéjọpọ̀ òdì. or a wrong visitation place Tàbí èmi ò ní lọ síbi ibi ìbẹ̀wò òdì. where sorrow or weeping will follow me after in Jesus' name. Ibi tí ẹkún àbí òṣè tí ò ti ní tẹ̀lé mi ní orúkọ Jésù. Spirit of misdirection, Ẹ̀mí
tí ń ṣe atọ́nà sí ibi búburú. to a wrong place. Tí máa ń darí ẹni sí ibi tí kò tọ́. That will land me and my household to loss of power, Èyí tó lè mú èmi àti ẹbí mi láti pàdánù agbára dànù. or loss of properties, Tàbí láti pàdánù àwọn ohun ìní. loss of wives and children, Tàbí láti pàdánù àwọn aya tàbí àwọn ọmọ. like David. Bíi ti Dáfídì. In the mighty name of Jesus, I will not go to such a place in Yo. Jesus' name. Ní orúkọ ńlá ti Jésù, èmi kò ní lọ síbi ìparun yìí ní orúkọ Jésù. We can see in the last study A lè rí báyìí ní ẹ̀kọ́ tí a kọ́ kẹ́yìn. that David, who was a good man, was in the wrong company. A lè rí báyìí ní ẹ̀kọ́ tá a kọ́ sẹ́yìn pé Dáfídì báyìí tí ó jẹ́ ọkùnrin dáradára ó wà láàrin àwọn ẹgbẹ́ búburú. And he took the wrong step even to go into war with the Philistines against Israel. Ó sì gbé ìgbésẹ̀ tí ó tọ́nà láti tẹ̀síwájú nípa lílọ sínú ogun pẹ̀lú àwọn ará Fílístínì. David will either follow Achish by fighting against his own people, Israel, or bring them under the yoke of the Philistines. Nínú kí Dáfídì tẹ̀síwájú nípa bíbá ọba Ákíṣì lọ sí ojú ogun tàbí kí ó ṣe tako ìfẹ́ rẹ̀. And this will have impaired his ascension to the throne as Israel's king. Èyí nípa ṣíṣe èyí tó bá ṣe bẹ́ẹ̀ èyí yóò dí i lọ́wọ́ láti lè dé orí ìtẹ́ ibi tí a ti yàn án sí. This means we should avoid being in a wrong company. Èyí túmọ̀ sí wípé kí a kọ̀ láti máa wà láàrin àwọn ẹgbẹ́ búburú. David also would need to renounce the allegiance he had pledged to Achish by disobeying his instruction. Bákan náà ẹ̀wẹ̀ Dáfídì ní láti sọ ọ̀rọ̀ padà èyí ni pé láti sọ ọ̀rọ̀ tako ìlérí tó ti ṣe That you will tako follow Ákíṣì. him to the war. Wípé òun kì yóò lọ bá Ákíṣì lọ sí ojú ogun mọ́. And also, if he did, then he would have been reproached. Àti pé bákan náà tó bá jẹ́ pé ó ṣe èyí ìbá ti dojúkọ ẹ̀gàn. Then I will be made to face the doom of a traitor. Bákan náà èyí ìbá ti wá mú kó dojúkọ ègbé èyí tí àwọn ọ̀dàlẹ̀ máa ń dojúkọ. And we discovered that following Achish caused distress. Between Achish and his men. Àti pé èyí tí ó bá wà láàrin Ákíṣì àti àwọn ènìyàn rẹ̀. The presence of David with Achish caused disaffection between him and the lords of the Philistines. Èyí ni pé wíwà ní ìhà Ákíṣì ó sọ nípa ti ìfẹ́ rẹ̀ láàrin òun àti àwọn ará Fílístínì. No. It caused disaffection between Achish and the lords of the Philistines. Èyí fa ohun tí ò dára láàrin Ákíṣì àti àwọn ará ìjòyè. Why? Because they were jealous and suspicious of David. Nítorí pé kí ni? Nítorí pé wọ́n ń jowó wíwà Dáfídì tí ó wà Who had láàrin wọn. once killed their champion Goliath. Torí pé nígbà kan tẹ́lẹ̀ rí òun ni ó jẹ́ ẹni tí ó ṣekú pa ẹni tó jẹ́ balógun ọ̀wọ́ wọn. Who, when this happened, women started to sing of his triumphancy. Nígbà tí èyí sì ṣẹlẹ̀ èyí fa kí àwọn obìnrin láti máa kọrin fún bíborí tí wọ́n borí ogun náà. Then today in part C we are going to another part of the study which is in 1 Samuel 29 verses 2 to 3. Lónìí yìí à ń lọ sí ipa ìkẹta èyí jẹ́ pé a ó rí inú ìkíni Sámúẹ́lì orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì àti ẹsẹ̀ ìkẹta. That says, what are you doing here? Èyí tó sọ wípé kí ni òun ṣe níhìn yìí? What are you doing here? Kí ni òun ṣe níhìn yìí? We Christians, we should be careful. Àwa onígbàgbọ́ a nílò kí a kíyèsára. Most of the time believers had found themselves in the wrong place. Pàápàá jùlọ àwọn onígbàgbọ́ wọ́n ti bára wọn níbi tí ò yẹ. At the right time.
àti ní ọ̀nà ní àkókò tí ò By the tọ́. time they ought to be in the Bible study, they're in the wrong place. Ní àkókò ìgbà tó yẹ kán wà nínú ẹ̀kọ́ bíbélì wọ́n wà níbòmíràn. By falling to seek divine leading in prayers, thereby plunging into troubles. Nítorí pé wọ́n kùnà láti béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà, nípasẹ̀ èyí wọ́n ń bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà. Many people had gone into private pastors on the mountain and terrible things had happened to them. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ ní ìkọ̀kọ̀ láti lọ rí àwọn olùṣọ́-àgùntàn kọ̀ọ̀kan ní orí àpáta àbórí òkè, nípasẹ̀ èyí tí wọ́n ti wọnú ìṣòro lọ. There was a time a sister who got married was looking for a baby. Àkókò kan wà tí arábìnrin kan tí ó ń fojú sọ́nà láti ní ọmọ. And he went to see a private priest. Ó sì lọ láti lọ rí olùṣọ́-àgùntàn kan ní ìkọ̀kọ̀. Having done all, the priest said, now you cannot go until I had an affair with you. It is on this basis you can be pregnant. Nígbà tí wọ́n sì parí ohun gbogbo tán, àlùfáà yìí wá sọ fún wọn, ó sọ fún yín pé o kò lè lọ, pé àyàfi tí n bá ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ, láì jẹ́ bẹ́ẹ̀ o kò lè ní oyún. And she ran away. Ó sì ti pasẹ̀ bẹ́ẹ̀ ó sá lọ. She was in the wrong place. Ó wà níbi tí kò tọ́. She was in the wrong place. Ó wà níbi tí kò tọ́. When a believer goes around with an unbeliever, nígbà tí onígbàgbọ́ bá wá ń lọ káàkiri pẹ̀lú aláìgbàgbọ́, and such a person goes to terrible places and he or she follows, then the tendency to fall and to be tempted beyond his power will happen to him or her. tí ẹni bẹ́ẹ̀ bá wá lọ síbi àwọn ibi kọ̀kọ̀ tí ò tọ́ náà, tí òun náà sì bá lọ, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó bọ́ sínú páńpẹ́ kí ó sì ṣubú. This was the position of David. Ipò tí Dáfídì wà lélẹ́yìí. A man that had been anointed to lead Israel. Ènìyàn tí a ti fi òróró yàn láti darí Ísírẹ́lì. Now filed out with enemy to fight against Israel. Báyìí ó wá ń darapọ̀ mọ́ àwọn ọ̀tá láti gbógun ti àwọn ènìyàn rẹ̀ Ísírẹ́lì. What a wrong outing. Irú jíjáde òdì wà lélẹ́yìí. He had already known that he had been chosen as a king to Israel. A ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé a ti yàn gẹ́gẹ́ bí ọba láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. And the Lord used the laws of the Philistines to ask, what do these Hebrews here? Ọlọ́run sì wá tipasẹ̀ àwọn ọlọ́run Fílístínì láti béèrè pé kí ni àwọn Hébérù yìí ń ṣe níhìn-ín. When we look at 1 Samuel chapter 16. Tí a bá wo ìkíni Sámúẹ́lì orí kẹrìndínlógún. Chapter 16. Orí ìkẹrìndínlógún. Verses 12 to 13. Ẹsẹ̀ ìkejìlá àti ẹsẹ̀ ìkẹtàlá. 1 Samuel 16, 12 to 13. Ìkíni Sámúẹ́lì orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlá àti ẹsẹ̀ ìkẹtàlá. And he sent and brought him in. Now he was ruddy and withal a beautiful countenance and goodly to look to. And the Lord said, arise, anoint him, for this is he. This is David. Ó sì ránṣẹ́, ó sì mú un wá, òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, dìde kí o sì fi òróró sà á ní àmì, nítorí pé òun náà ni èyí à ń sọ nípa Dáfídì. And verse 13 says, then Samuel took the horn of oil and anointed him in the midst of his brethren, and the Spirit of the Lord came upon David from that day forward. So Samuel rose up and went to Ramah. Ẹsẹ̀ kẹtàlá sọ wípé nígbà náà ni Sámúẹ́lì mú ìwo òróró, ó sì fi yà á sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Sámúẹ́lì sì dìde, ó sì lọ sí Rámà. And verse 13, we have just read verse 13. This is exactly how David was chosen as a king. Èyí gan ni ọ̀nà tí a gbà gbé yan Dáfídì gẹ́gẹ́ bí ọba. And also in 1 Samuel 29 verses 2 and 3. Bákan náà nínú ìkíni Sámúẹ́lì orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta. And the loss of the Philistines passed on by hundreds and by thousands, but David and his men passed on in the reward with Achish. Ẹsẹ̀ kejì, àwọn ìjòyè Fílístínì sì kọjá ní ọ̀rọ̀ọ̀rún àti lẹ́gbẹgbẹ̀rún. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ pẹ̀lú Akiṣi sì kẹ́yìn.
And verse 3 says, Then said the princess of the Philistines, What do these Hebrews here? And Achish said unto the princess of the Philistines, Is not this David, the servant of Saul, the king of Israel, which has been with me these days or these years, and I have found no fault in him, since he fell unto me unto this day. Ẹsẹ̀ kẹta, àwọn ìjòyè Fílístínì sì béèrè wípé kí ni àwọn Hébérù ń ṣe níhìn yìí. Àkíṣe sì wí fún àwọn ìjòyè Fílístínì pé Dáfídì kọ́ yìí ìránṣẹ́ Sọ́ọ̀lù ọba Ísírẹ́lì tí ó wà lọ́dọ̀ mi láti ọjọ́ wọ̀nyí tàbí láti ọdún wọ̀nyí. Èmi kò tí ì rí àṣìṣe kan ní ọwọ́ rẹ̀ láti ọjọ́ tí ó ti dé ọ̀dọ̀ mi títí di òní yìí. The question goes thus. Ìbéèrè wa náà ni wípé You as a believer, ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, you as a pastor, ìwọ gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn, what do you do in a beer parlor? kí ni ohun tí o wá ń ṣe nínú ìyàrá tí a ti mu ọtí? What do you do with a woman who is a prostitute? Kí ni ohun tí o wá ń gbé ṣe o pẹ̀lú obìnrin tí ó jẹ́ aṣẹ́wó? What do you do by looking at pictures of nude women? Kí wá ni ohun gan tí o ń gbé ṣe nípa wíwo àwòrán àwọn obìnrin tí ó yára wọn sí ìhòhò? These are the questions that always come upon and unto us. Àwọn ìbéèrè tí ó sábà máa ń jẹyọ láti gbàdégbà sí wa lélẹ́yìí. And once we make a mistake of going to all this, we make ourselves a defiled people in the presence of God. Nígbà tí a bá sì ń mú ara wa wọ inú àwọn kan wọ̀nyí, ó túmọ̀ sí pé a wá ń kí ara wa bọ ní ẹ̀rẹ̀ níwájú Ọlọ́run. And you will know the Spirit of God will be warning and warning and warning. What are you finding here? But then, because the devil wants to destroy you and you agree with the devil, you will not hear what God is saying. May God help us in Jesus' name. Amen. Ìwọ náà máa gbọ́ nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ń bá ọ sọ̀rọ̀ pé kí ni ìwọ náà ń ṣe lórí àwọn nǹkan wọ̀nyí láti gbà dé ìgbà tí o sì ń wọnú rẹ lọ, mọ̀ dájú wípé Sátánì ó ń dọdọ rẹ, ó fẹ́ pa ọ́ run. What do you as a Christian do with Yahoo Yahoo? Ìwọ gẹ́gẹ́ bí Kírísítíánì, kí ló ohun tó wá ń ṣe pẹ̀lú àwọn ọmọ tí ń ṣe Yahoo Yahoo? You are looking for money Òun wá owó, and you want the money in any form, in any way. o sì ń wá owó náà kí ó jáde sí ọ ní ọ̀nàkọnà tí o bá fẹ́ gbà láti rí i. You are already lost. Ó dájú pé o ti sọnù. You need to turn back to God. O nílò kí o yí padà wá bá Ọlọ́run. When we look at the life of Elijah, Nígbà tá a bá wo ìgbé ayé Elijah, who is the chariot of Israel and horsemen, ẹni tí ń ṣe ogun Ísírẹ́lì àti àwọn ọkùnrin ẹlẹ́ṣin, when Jezebel threatened him, nítorí ìhàlẹ̀ Jésíbẹ́lì, he abandoned his duty ó fi iṣẹ́ rẹ̀ sílẹ̀, and went to hide in the forest. ó sì sá pamọ́ sínú igbó. And God asked him, Ọlọ́run sì béèrè lọ́wọ́ rẹ̀, What dost thou here? What are you here for? Why are you here? kí ni ìwọ wá ń ṣe níhìn yìí? In 1 Kings chapter 19, verse 9, Nínú ìkíní àwọn ọba, orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹsàn-án. and he came hither unto a cave, and lodged there. And behold, the word of the Lord came to him, and he said unto him, What dost thou here, Elijah? Ó sì dé ibẹ̀ sí ibi ihò òkúta, ó sì wọ̀ síbẹ̀, sì kíyèsí ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Ó sì wí fún un pé, kí ni ìwọ ń ṣe níhìn yìí, Elijah? Verses 13 to 14. Ẹsẹ̀ ìkẹtàlá àtẹsẹ̀ ìkẹrìnlá. And it was so, when Elijah heard it, that he wrapped his face in his mantle, and went out, and stood in the entry in of the cave. And behold, there came a voice unto him, and said, What doest thou here, Elijah? Ó sì ṣe nígbà tí Elijah gbọ́, ó sì fi agbádá rẹ̀ bo ojú rẹ̀, ó sì jáde lọ, ó dúró lẹ́nu ihò òkúta náà, sì kíyèsí ohun kan tàn ọ́ wá wípé, kí ni ìwọ ń ṣe níhìn yìí, Elijah? Verse 14 says, And he said, I have been very jealous for the Lord God of hosts, because the children of Israel have forsaken thy covenant, thrown down thy altars, and slain thy prophets with the sword. And I, even I only, am left, and they seek my life to take it away. Ẹsẹ̀ ìkẹrìnlá, òun sì wí pé, ní jíjowú
èmi ti ń jowú fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì ti kọ májẹ̀mú rẹ sílẹ̀, wọ́n sì ti wó àwọn pẹpẹ rẹ lulẹ̀, wọ́n sì ti fi idà pa àwọn wòlíì rẹ, àti èmi, àní èmi nìkan ṣoṣo ni ó kù, wọ́n sì ń wá ẹ̀mí mi láti gbà á kúrò. We discovered that Elijah was threatened by Jezebel. A wá rí mọ̀ báyìí wípé Jèsíbẹ́lì ó ń halẹ̀ mọ́ Elijah. Elijah would have been able to go and pray and ask from God as to what to do. Elijah ìbá ti lọ wáyé láti lọ gbàdúrà níwájú Ọlọ́run nípasẹ̀ ohun tó yẹ kó ṣe. He said the people were not even doing the will of God and was jealous of his God. Ó sọ wípé àwọn ènìyàn kò ṣe ìfẹ́ rẹ Ọlọ́run mọ́, nítorí náà èmi ń ṣe ìjòwú rẹ Ọlọ́run. When we are jealous of God, we will not in any form, in any way, run away from him or run away from his will or run away from what he has told us to do. Nígbàkúgbà tí a bá ń jowó nípasẹ̀ àbí nípa ti Ọlọ́run, a kò ní lè nípasẹ̀ bẹ́ẹ̀ a ní lè lọ láti lọ ṣe tako ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. The mistake Elijah made was that he thought he was the only prophet that remained. Àṣìṣe tí Elijah ṣe náà ni wípé ní kòríta yìí ó rò bẹ́ẹ̀ ni pé òun nìkan ló kù nínú àwọn wòlíì Ọlọ́run tí ó sì kù. But God told him, I still have about 7,000. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wọn wípé ó sì kù àwọn wòlíì òun Ọlọ́run tí ó lọ síbi 7,000. Who have not bowed down to the idol. Àwọn ẹni tí kò fi orí wọn balẹ̀ fún òrìṣà. We need to pray from time to time. A nílò kí a gbàdúrà láti gbà dé ìgbà. There are times we misbehave. Àwọn àkókò kan máa ń wà tí a máa ń ṣìṣe. And we say a lot of things we ought not to say. A ó sì sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ò tọ́ kí a sọ. And the Holy Spirit will be saying, keep quiet, we will not do it. Ẹ̀mí Ọlọ́run a sì máa kọ́ wa wípé ní ìkórìtà yìí pẹ̀lú rẹ mọ́ ṣùgbọ́n a kì í gbọ́. At the end, we'll be ashamed of ourselves and then we go back to God. But God is a merciful God who will teach us again what to do, and of course will not reprove us as to destroy us. Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn nígbà tí gbogbo rẹ̀ bá wá ṣẹlẹ̀ tán tí ojú wa wá dá, a ó wá wọnú ìtújú lọ, a ó wá padà lẹ́yìn èyí láti lọ padà bá Ọlọ́run láti lọ gba àdúrà. Ọlọ́run á sì tọ́ wa sọ́nà nípasẹ̀ ohun tó yẹ kí a ṣe. We see the life of Peter too. A tún lè rí bákan náà nínú ìgbé ayé Pétérù. Who was given the keys of the kingdom. Ẹni tí a fún ní kọ́kọ́rọ́ ìjọba náà. And who promised Jesus to die with him. Ẹni tí ó sì ṣe ìlérí fún Jésù pé òun yóò kú papọ̀ pẹ̀lú rẹ̀. However, we discovered that Peter denied Jesus. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Pétérù ó sẹ́ Jésù Kristi. Then what was Peter doing at the high priest's house? Báyìí o, kí wá ni ohun tí Pétérù ń ṣe nínú ilé olórí àlùfáà? He was in the wrong place at that time. Ó wà níbi tí kò tọ́nà ní àkókò yìí. But thank God Jesus turned and looked upon him. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Jésù pé torí pé Jésù ó yí padà sí i, ó sì wò ó. Because some little maid, they told Peter, I know you, we know you. You are a disciple of Jesus. Oh, say myself, not me. Torí pé ṣáájú ní àkókò yìí ọmọbìnrin kan dá mọ̀ ó sọ pé mo mọ̀ ọ́ ó wà pẹ̀lú rẹ̀ ìwọ gangan ni ó jẹ́ ọ̀kan lára wọn ó sì dáhùn wípé kì í ṣe èmi. And another one spoke the same thing. Ẹlòmíràn ó tún sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí bákan náà sí i. And someone even said, I know you. You are a disciple of Jesus. Ẹnìkan sílẹ̀ sọ gbọmọgbọmọ tó sì tẹnumọ́ pé mo tiẹ̀ mọ̀ dájúdájú ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù. He denied. Ṣùgbọ́n ó sẹ́. And the cock crew. Lẹ́yìn èyí àkùkọ sì kọ. And Jesus told him, you will deny me thrice before the cock can cry. Jésù ti sọ fún ṣáájú pé ìwọ ó sẹ́ mi ní ìgbà mẹ́ta kó tó rí pé àkùkọ kọ. In Matthew chapter 18 verse 19. Nínú ìwé Matthew orí. Or Matthew 16 verse 19. Nínú ìwé Matthew orí 16. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 19. Matthew 16. Ìyìnrere Matthew orí 16. Verse 19. Ẹsẹ̀ 19. And I will give unto thee the keys of the kingdom of heaven. And whatsoever thou shalt bind on earth shall be bound in heaven. Oh,
And whatsoever thou shalt loose on earth shall be loosed in heaven. èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Ohunkóhun tí ìwọ bá dè ní ayé, a ó sì dè é ní ọ̀run. Ohunkóhun tí ìwọ bá tú ní ayé, a ó sì tú ní ọ̀run. This was Jesus speaking even to disciples, and especially Peter. Jésù Kristi ló ń sọ̀rọ̀ níhìn yìí, ó sì ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀, pàápàá Pétérù. In the same Matthew 26, verse 33 to 35. Nínú ìwé Matthew bákan náà, orí ìkẹrìndínlọ́gbọ̀n, ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkarùndínlógójì. Peter answered and said unto him, though all men shall be offended because of thee, yet will I never be offended. Pétérù sì dáhùn, ó sì wí fún un pé, bí gbogbo ènìyàn tilẹ̀ kọsẹ̀ lára rẹ, èmi kì yóò kọsẹ̀ láé. Verse 34 says, Jesus said unto him, verily I say unto thee, that this night before the cock crow, thou shalt deny me thrice. Ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n, Jésù wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ pé ní òru yìí kí àkókò tó kọ, ìwọ ó sẹ́ mi nígbà mẹ́ta. That is before the day breaks, or in the midst of the day before it breaks. Ìyẹn ni wípé kó tó di pé a bọ́ sí àfẹ̀júmọ́ kí ilẹ̀ tó mọ́ tán yóò sẹ́ Jésù. Verse 35 says, Peter said unto him, though I should die with thee, yet will I not deny thee. Likewise also said all the disciples. Ẹsẹ̀ ìkarùndínlógójì kà wípé Pétérù wí fún un pé bí ó tilẹ̀ jẹ́ láti kú pẹ̀lú, èmi kò jẹ́ sẹ́ ọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn wí pẹ̀lú. Let me ask you, Jẹ́ kí n wá bi ọ́. have you not been denying Jesus by your actions? Ṣé nípa ṣíṣe àwọn ìṣe rẹ, ṣé o ti a máa sẹ́ Jésù báyìí? By the way you behave? Nípasẹ̀ àwọn ìhùwàsí rẹ By your dress? àti nípa ìmúrasí rẹ And by your moving around, even into wrong places? àti nípa ìrìnkèrindò rẹ sí àwọn ibi tí ò tọ́nà. Have you not denied Jesus? Ṣé ìwọ náà ò ti máa sẹ́ Jésù? Even in paying your tithes and offering, have you not been denying Jesus? Pàápàá jùlọ nípa sísan ìdámẹ́wàá rẹ àti ọrẹ rẹ, ṣé ìwọ náà ò ti máa sẹ́ Jésù? Even by absenting yourself from the service of the Lord, have you not been denying Jesus? Nípasẹ̀ kíkùnà láti darapọ̀ mọ́ àwọn Ọlọ́run nínú àwọn ìjọsìn, ṣé ò ti máa sẹ́ Jésù? Even by refusing to read the Bible and acknowledge the power in it, have you not been denying Jesus? Nípasẹ̀ kíkùnà láti ka ọ̀rọ̀ Ọlọ́run àti láti ní òye àìníjìnlẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀, ṣé ò ti máa sẹ́ Jésù? Even by not going out to evangelize, have you not been denying Jesus? Nípa kíkùnà rẹ wípé o ò jáde fún iṣẹ́ ìjèrè ọkàn, ṣé ò ti máa sẹ́ Jésù? May God help us. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. In Luke chapter 22, Níwèé Lúùkù orí kejìléníogún. Luke 22, Ìwé Lúùkù orí kejìléníogún. verses 55 to 62. Ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta. Luke 22, 55. Ìwé Lúùkù orí kejìléníogún ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta. And when they had kindled a fire in the midst of the hall, and were set down together, Peter sat down among them. Nígbà tí wọ́n sì ti dáná láàrin gbọ̀ngàn tí wọ́n sì jókòó pọ̀, Pétérù jókòó láàrin wọn. And verse 56 says, but a certain maid, a girl, beheld him, and he sat by the fire, and earnestly looked upon him, and said, this man was also with him. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gọ́ta, ọmọbìnrin kan sì rí i bí ó ti jókòó níbi ìmọ́lẹ̀ iná náà, ó sì tẹjú mọ́ òun, ó ní eléyìí náà wà pẹ̀lú rẹ̀. Is it a sin to say you are with Jesus? Ṣé ẹ̀ṣẹ̀ ni bí láti sọ yìí pé o wà pẹ̀lú Jésù? Oh, when the devil is at ground to fight us and to lay us away from Christ, there is nothing that cannot happen. Nígbàkúgbà tí Sátánì bá ti múra rẹ̀ tán, tí ó dé tán, tí ó gbèjà rẹ̀ dé láti lé wa kúrò ní ìhà Jésù, kò sí ohunkóhun tó wà lọ́rẹ̀ tí kò lè fi ṣiṣẹ́ ṣe. May God help us. Kí Ọlọ́run kó ràn wá In lọ́wọ́. verse 57, and he denied him, saying, woman, I know him not. Ẹsẹ̀ kẹtàdínlọ́gọ́ta, ṣùgbọ́n ó wí pé obìnrin yìí èmi kò mọ̀. Verse 58, and after a little while, listen, another saw him and said, thou art also of them. And Peter said, man, I am not. Ẹsẹ̀ ìkejìdínlọ́gọ́ta,
kò pẹ́ lẹ́yìn náà ẹlòmíràn sì rí i ó ní ìwọ pẹ̀lú wà nínú wọn ṣùgbọ́n pétérù wí pé ọkùnrin yìí èmi kọ́. Is it an offense to say you belong to Jesus? ṣé ẹ̀ṣẹ̀ ni láti sọ pé ọkùnrin yìí ìwọ jẹ́ Is it Jésù? an offense to say I have seen you with children of God going to heaven? ṣé ẹ̀ṣẹ̀ ni láti sọ wípé mo rí ọ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run tí wọ́n rìnrìn àjò lọ sí ọ̀run? But Peter said, no. ṣùgbọ́n pétérù kọ̀ jálẹ̀ ó sọ pé rárá o èyí kò rí bẹ́ẹ̀. Our plight will not be so in Jesus' name. ìpín tiwa kì yóò jẹ́ èyí ní orúkọ Jésù. But put it in mind. ṣùgbọ́n wá fi sọ́kàn o. When Peter was saying, no, I can't do this, I will not be able to, Jesus said, I have prayed for you. ní àkókò ìgbà tí pétérù sọ wípé àrárá o èmi kì yóò ṣe eléyìí ṣùgbọ́n Jésù sọ wípé èmi ti gbàdúrà fún It was the ọ. prayer of Jesus that brought him back. ṣùgbọ́n àdúrà Kristi Jésù náà ló rà á padà. I am praying any way we have really been doing contrary to the will of God. I pray that Jesus will bring us back to himself in the name of Jesus. mo wá ń gbàdúrà pé nígbàkúgbà tí a bá ń ṣe ohunkóhun lòdì sí ìfẹ́ Ọlọ́run láti mú wa lọ mo gbà ládàá pé Ọlọ́run Jésù fúnra rẹ̀ yóò rà wá padà ní orúkọ Jésù. Verse 59 says, and about the space of 1 hour, after another, confidently affirmed, saying, of a truth, this fellow also was with him, for he is a Galilean. After 1 hour, you can see what the devil was doing. He was really harrowing on him, wanting to draw him away. ní ẹsẹ̀ ìkọkàndínlọ́gọ́ta ó sì tó bí wákàtí kan síbẹ̀ ẹlòmíràn tẹnu mọ́ ó ń wípé nítòótọ́ eléyìí náà wà pẹ̀lú rẹ̀ èyí ni pé lẹ́yìn wákàtí kan wọ́n sì ń sọ ọ́ bẹ́ẹ̀ nítorí ará Gálílì ní í ṣe. And Peter said, man, I know not what thou sayest. And immediately, while he yet spake, the cock crew. ẹsẹ̀ ọgọ́ta ṣùgbọ́n Pétérù wípé ọkùnrin yìí èmi kò mọ ohun tí ìwọ ń sọ wí. lójú kan náà bí ó ti ń wí lẹ́nu àkùkọ kọ. And the Lord turned and looked upon Peter. And Peter remembered the word of the Lord, how he had said unto him, before the cock crow, thou shalt deny me thrice. Olúwa sì yí padà ó wo Pétérù sì rántí ọ̀rọ̀ Olúwa bí ó ti wí fún un pé kí àkùkọ tó kọ ìwọ ó ṣẹ̀bi ní ẹ̀ẹ̀mẹ́ta. It was the look of Jesus that brought him back. wíwò tí Jésù Kristi wò ló fà á padà. I pray Jesus will continue to look upon us every minute, every second in our lives until we leave this world. In Jesus' name. mo gbọ́ ládùúrà yìí pé ìwò Jésù Kristi ní ìṣẹ́jú dé ìṣẹ́jú ní wákàtí àyá kí wákàtí àyá ni Jésù yóò máa wò wá yóò sì máa ra gbogbo wa padà ní orúkọ Jésù. And Peter went out and wept bitterly. Pétérù sì bọ́ sí òde ó sọkún kíkorò. It was the look of Jesus that made him to repent. bí wò tí Jésù Kristi wo Pétérù ló mú kó ronúpìwàdà. Do you ever look at Jesus when you have done wrong? ṣé ìwọ náà máa ń gbójú sókè láti wo Jésù Kristi nígbàkúgbà tó bá ti ṣe Have you àṣìṣe? ever gone to him for deliverance from sin? ṣé o wá ti lọ sábà kégbàjarì báyìí pé kí ó gbà ọ́ là kó lọ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀? Have you held his hands? ṣé ìwọ tètè di ọwọ́ rẹ̀ Lord, mú? I have sinned. Olúwa èmi ti ṣẹ̀. Forgive me. ẹ dáríjì Forgive mí me. ẹ dáríjì Forgive mí me. ẹ dáríjì mí Forgive me. ẹ dáríjì mí. Have you one day wept for ṣé your sins? ṣé ìwọ náà ti fi ìgbà kan bó tẹ̀sẹ̀ ọjọ́ kan sunkún lórí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀? I pray God will give us a penitent heart in Jesus' name. mo gbàdúrà ìpè Ọlọ́run yóò fún wa ní ọkàn tó ronúpìwàdà ní orúkọ Jésù. Brothers and sisters, arákùnrin àti arábìnrin, what are you doing where you are? kí ni ò ń ṣe níbi tí ìwọ gbé wà? In the town where you are? ní àárín ibi tí ìwọ náà gbé In the wà? city where you are? ní ìlú tí ìwọ gbé wà? In your room where you are? ní inú ilé rẹ níbi tí ìwọ náà gbé wà? What are you doing kí there? ni ohun tí ò ń ṣe níbẹ̀? Why stand you here all day idle? Why don't you do the work of God? kí wá ní ohun tí ò ń gbé ṣe tí o wà níbẹ̀ tí ò ṣe nǹkan kan ò ṣe wá ṣe iṣẹ́ Ọlọ́run? One day you will reckon. ní ọjọ́ kan ó jíyìn iṣẹ́ rẹ̀. One day you will reckon. ní ọjọ́ kan ó jíyìn iṣẹ́ rẹ̀. Have you forgotten your mandate? tàbí ìwọ ti gbàgbé iṣẹ́ rẹ bí? Have you forgotten the mandate of Jesus? àbí ìwọ náà ti gbàgbé iṣẹ́ ìpè Jésù bí? In Matthew chapter 20, nínú ìrere ti Matthew orí 20 verses 3 to 7. ẹsẹ̀ kẹta títí di ẹsẹ̀ Matthew ìkeje. 23,
and he went out about the third hour and saw others standing idle in the marketplace. Ó sì jáde lákòókò wákàtí ẹ̀kẹta ọjọ́. Ó rí àwọn aláìríṣẹ́ mìíràn wọ́n dúró níbi ọjà. And he said unto them, Go ye also into the vineyard, and whatsoever is right, I will give you. And they went their way. Ó sì wí fún wọn pé ẹ lọ sí ọgbà àjàrà pẹ̀lú ohunkóhun tí ó bá tọ́ èmi yóò fi fún yín. Wọ́n sì lọ síbẹ̀. Again, he went out about the 6th and 9th hour and did likewise. Ó tún jáde lọ lákòókò wákàtí kẹfà àti kẹsàn-án ọjọ́. Ó sì ṣe bákan náà. And about the 11th hour, he went out and found others standing idle, and said unto them, Why stand ye here all the day idle? Ó sì jáde lọ lákòókò wákàtí kọkànlá ọjọ́. Ó rí àwọn aláìríṣẹ́ mìíràn tí ó dúró. Ó sì wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi dúró láti òní yìí láìríṣẹ́? They say unto him, Because no man have hired us. He said unto them, Go ye also into the vineyard, and whatsoever is right, that shall ye receive. Wọ́n sì wí fún un pé nítorí tí kò sí ẹni tí ó fún wa ní àgbàṣe. Ó wí fún wọn pé ẹ lọ pẹ̀lú sínú ọgbà àjàrà. Èyí tí ó bá tọ́ ni ẹ̀yin ó rí gbà. My brothers, my sisters, Ẹ̀yin arákùnrin àti arábìnrin mi. you cannot stand idle without doing anything. Ẹ ò lè dúró láì ṣiṣẹ́ tàbí láì ṣe ohunkóhun. There are much work in the vineyard of God. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà nínú ọgbà àjàrà Ọlọ́run. You can be praying for others. Ẹ lè máa gbàdúrà fún àwọn ẹlòmíràn. You can be counseling. Ó dẹ̀ lè máa dáni nímọ̀ràn. You can be reading your Bible. Ó dẹ̀ lè máa ka Bíbélì rẹ. You can be praying even for the church of God. Ó tún lè máa gbàdúrà pàápàá fún ìjọ Ọlọ́run. And you can be doing something for God. Ó sì tún lè máa ṣe àwọn nǹkan mìíràn fún Ọlọ́run. That is why you see people in various places, they will tell them, Go back to the vineyard, go and work. Èrèdí nìyí níbi ibòmíràn a ó sọ fún àwọn kan yìí pé ẹ lọ sínú ọgbà àjàrà Ọlọ́run láti máa ṣiṣẹ́ fún And wọn. you can be doing the physical work of God. Ó tún lè máa ṣe àwọn iṣẹ́ àfojúrí fún Ọlọ́run Sweeping nípa gbígbálẹ̀ in the house of God, nínú ilé Ọlọ́run cleaning around, tàbí kí o máa ṣe nínú inú and ilé so àti many òde other things. àti ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ There is mìíràn. no work you do for God that goes in vain. Kò síṣẹ́kíṣẹ́ kankan tí o ṣe fún Ọlọ́run tí ó lọ lásán. But today, Ṣùgbọ́n lónìí yìí, it's pitiable. Ṣùgbọ́n- Not many people are involved in God's work. ṣùgbọ́n ó ṣe yín láàánú pé kì í ṣe púpọ̀ àwọn ènìyàn ni ó wà lẹ́nu iṣẹ́ fún Ọlọ́run. Let's hear what Jesus says in Matthew 28, Ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí Bíbélì sọ fún wa nínú ìwé Mátíù orí ìkejìdínlọ́gbọ̀n verses 19 and 20. ẹsẹ̀ kọkàndínlógún àti ẹsẹ̀ ogún. Verse 19 says, Go ye therefore and teach all nations, baptizing them in the name of the Father and of the Son and of the Holy Ghost. Nítorí náà ẹ lọ ẹ máa sọ orílẹ̀-èdè gbogbo di ọmọ ẹ̀yìn mi kí ẹ sì máa bámtísì wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Verse 20 says, Ẹsẹ̀ ogún. Teaching them to observe all things whatsoever I have commanded you. And lo, I am with you always, even unto the end of the world. Amen. Ẹsẹ̀ ogún. Kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín ẹ sì kíyèsí èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé ìparí Says, I am àkókò. with you to the end of the age. That is what Jesus says. Ó yìí sọ pé èmi wà pẹ̀lú yín títí òpin ohun gbogbo ohun tí Jésù Kristi sọ lélẹ̀ yìí. In Mark chapter 16, Nínú ìwé Máàkù orí kẹrìndínlógún verses 15 and 16. ẹsẹ̀ karùndínlógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Here again what Jesus says. Ẹ tún jẹ́ ká gbọ́ ohun tí Jésù sọ níhìn yìí. Mark 16:15. And he said unto them, Go ye into all the world and preach the gospel to every creature. Máàkù orí kẹrìndínlógún ẹsẹ̀ karùndínlógún sọ wípé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìnrere fún gbogbo ẹ̀dá. And verse 16 says, He that believeth and is baptized shall be saved, but he that believeth not shall be damned. Ẹsẹ̀ ìkẹrìndínlógún ẹni tí ó bá gbàgbọ́
tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. That is, there is much work for any Christian to do, rather than even finding yourself in the company of wicked people. Èyí ni pé iṣẹ́ pọ̀ jàǹtìrẹrẹ rẹ fún àwọn ọmọ Ọlọ́run láti ṣe jù yí pé kí o máa bára rẹ láàrin àwọn èèyàn tí kò níṣẹ́ ṣe. Do not fall out with the enemy against God's people. Ìwọ má ṣe tò pẹ̀lú àwọn ọ̀tá lòdì sí àwọn ènìyàn Ọlọ́run. As we saw in the life of David. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìgbé ayé Dáfídì. We have read it in 1 Samuel 29 verses 2 to 3. A ti kà nínú kíní Sámúẹ́lì orí 29 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 3. In Ecclesiastes chapter 8 verse 4. Nínú ìwé oníwàásù orí 9 ẹsẹ̀ 4. Ecclesiastes chapter 8 verse 4. Ìwé oníwàásù orí 9 ẹsẹ̀ 4. It says, where the word of a king is, there is power. And who may say unto him, what dost thou? Ẹsẹ̀ 4. Níbi tí ọ̀rọ̀ ọba gbé wà, agbára ń bẹ níbẹ̀. Ta ni ó sì lè wí fún un pé kí ni ìwọ ń ṣe yìí? Who is the king? Ta tiẹ̀ ní ọba náà? Is the Lord Jesus. Òun náà ni Ọlọ́run Jésù Kristi. He has given his word. Ó ti sọ ọ̀rọ̀ rẹ̀ jáde. Go ye into all the world Ẹ lọ sí gbogbo àgbáláyé and preach the word. kí ẹ sì wàásù ọ̀rọ̀ náà. Don't fight against evil people. Má ṣe bá àwọn èèyàn ibi jà. Don't fight, with talkative people. Má ṣe tù papọ̀ pẹ̀lú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí àwọn ẹni Don't oníṣẹ́ fight ibi. against sinners. Má ṣe tù papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀. Preach to them. Ṣùgbọ́n wàásù fún wọn. Preach to them. Wàásù fún wọn. Preach to them. Wàásù fún wọn. And when we do this, there are blessings that go along with us. Nígbà tí a bá ṣe eléyìí, àwọn ìbùkún wà tí ó máa ń lọ, tí ó máa ń tẹ̀lé. When we look at the action point here, Tí a bá sì wo kókó ọ̀rọ̀ níhìn yìí, listen. And they heard the voice of the Lord. And they heard the voice of the Lord God walking in the garden. That is Genesis 3, 8 to 9. wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. In the cool of the day. Ó ń rìn nínú ọgbà ní ìtura ọjọ́. And Adam and his wife hid themselves from the presence of the Lord God. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run Among the trees. láàrin igi ọgbà. Why did they hide? Kí ni ìrèdí tí wọ́n fi sá pamọ́? They disobeyed God. Wọ́n ṣàìgbọ́ràn sí Ọlọ́run. Are we going to disobey the Master Jesus? Ṣé ìwọ náà ò ti máa ṣàìgbọ́ràn sí Ọlọ́run wa Jésù Kristi? We need to obey him. A nílò kí a gbọ́ràn sí So that when he questions us about the word he has given to us, kí ó wá máa bi wá léèrè lórí àwọn ohun tó ti fi fún wa. we will not fear. Ní àkókò yìí a kò ní bẹ̀rù. Because where the word of the king is, there is power. Torí pé níbikíbi tí ọ̀rọ̀ àṣẹ ọba bá wà, agbára wà níbẹ̀. And so we need to do the will of God and stand by his word. Nítorí náà a nílò kí a ṣe ìfẹ́ Ọlọ́run kí a sì dúró lórí ọ̀rọ̀ rẹ̀. I pray God will help us in Jesus' name. Mo gbàládùn pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. And I pray the glory of God will continue to shine in us, and we have to do something for God from time to time in the name of Jesus. Mo sì gbàládùn pé ògo Ọlọ́run a máa fò balẹ̀ lórí wa àti pé àwa náà a ó ní ṣíṣe é ṣe fún láti gbà dé ìgbà. Let us pray. Ẹ jẹ́ ká lọ láti gba àdúrà. Our Father, again, we thank you for what you have even told us about finding ourselves where we ought not to find ourselves. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run wa lórí pé ẹ ti bá wa sọ̀rọ̀ pàápàá lórí pé kí a máa bẹ̀rẹ̀ wa léèrè ibi tí ò yẹ kí a wà. We need to ask from God. A nílò kí a béèrè lọ́wọ́ Ọlọ́run. Lord, where I'm going, where do I go? Olúwa, níbi tí mò ń lọ yìí, níbo ni ọ̀kọ́kọ́ gangan Will you tí ò go with lọ? me? Will you go with me? Ṣé ẹ máa lọ papọ̀ pẹ̀lú mi? Is it necessary I should go? Ṣé ó jẹ́ ọ̀ranyàn fún mi láti lọ? Do I need to mix with these people? Ṣé n ó lọ? Ṣé ó bá àwọn èèyàn wọ̀nyí bí? If you go, suddenly you die, what will you have to say? Tí o bá wá lọ lójijì tó bá sì wá kú kí o wá ní ohun tí ó sọ. So, Father Lord, I am praying from time
Father, continue to teach us what to do at any minute of the day, at any seconds of the day, at any hour of the day, in the name of Jesus. nítorí náà olúwa mo wá ń gbàdúrà pé kẹ́ jọ̀wọ́ kẹ́ wá kọ́ wa ní ohun tá a ó máa ṣe ní gbogbo ìṣẹ́jú dé ìṣẹ́jú, ní gbogbo wákàtí dé wákàtí àti ní gbogbo ọjọ́ ayé wa ní orúkọ Jésù. We discovered that David joined wrong people. A ṣàkíyèsí wípé Dáfídì ọkùnrin dáradára ni ó darapọ̀ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ búburú. He did not pray. Kò gba àdúrà. We discovered that Prophet Elijah A tún ṣàkíyèsí bákan náà pé wòlíì Elijah went away and went to hide in one place. God was questioning me, what are you doing here? ó sá lọ ó sì lọ fi ara rẹ̀ pamọ́ sí ibì kan. Ọlọ́run sì bi í léèrè wípé Elijah kí ni ohun tí òun ṣe níyìí. He didn't pray. But Kò gba àdúrà. Jezebel threatened his life. Ṣùgbọ́n Jésíbẹ́lì ó halẹ̀ mọ́ ayé rẹ̀. God would have told him what to do. Ọlọ́run ti sọ fún ohun tí yóò ṣe. We saw later that God told him exactly what to do. A wá rí i pé ní ọ̀rẹ́ yìí Ọlọ́run sọ fún ohun gangan tí ó tọ́nà láti ṣe. Jesus was telling Peter, you will deny me. Oh. Jésù kìí sì ń sọ fún Pétérù wípé ó sẹ́ mi. You have no power of your own. O ò ní agbára fún ara rẹ̀. Where he had no business in the king's palace, where the judgment was going on. Kò tilẹ̀ ní iṣẹ́kíṣẹ́ kankan ṣe nínú ààfin ọba nígbà tí à ń ṣe ìgbẹ́jọ́ náà. Jesus knew he would be there. Jésù mọ̀ pé yóò wà níbẹ̀. But Jesus was saying, you will deny me. Ṣùgbọ́n Jésù ń sọ wípé ó sẹ́ mi. He would have asked the Lord, how will I deny you? Ìbá ti béèrè lọ́wọ́ Jésù Kristi pé ọ̀nà báwo ni èmi yóò gbà láti ṣe ọ. Father, we pray where we ought not to go. Baba. May we never go there in the name of Jesus. Bàbá mò ń gbàdúrà ibikíbi tí kò bá yẹ fún wa láti lọ kẹjọ kẹràn wá lọ́wọ́ ká má bàa lọ bẹ̀ ní orúkọ Jésù. However very near the person may be to us, when you lead us not to, make us to obey in the name of Jesus. Bí ó ti wù kí ó jẹ́ tí ẹ̀yin náà ti lè tún súnmọ́ wa pẹ́típẹ́tí tó bí ẹ bá ti ń darí wa pé a ò gbọdọ̀ lọ fún wa lórí ọ̀fẹ́ tí a ò ní fi lọ ní orúkọ Jésù. If we need to go, teach us to go. Ibi tó bá sì yẹ fún wa láti lọ ẹ kọ́ wa láti lọ ibẹ̀. Father, I am praying, prevent us from going to a wrong place entirely in the name of Jesus. Bàbá mò ń gbàdúrà ẹ darí wa láti má lọ sí ibi tó jẹ́ ibùgbé búburú ní orúkọ Jésù. Prevent us not to go to a wrong place. Má ṣe gbà wá láàyè láti lọ sí àwọn ibùgbé tí ó burú. The young prophet was going on his way. Wòlíì kékeré ó ń lọ lójú ọ̀nà rẹ̀. He didn't pass through the place he went before. He took another way and he decided to go and rest when God had not given him that instruction. Kò níbi tí ó ń gbé gbà kọjá kò gba ibi tí ó gbé gbà bọ̀ ṣùgbọ́n torí pé ó kùnà ó ṣe ìfẹ́nu ara rẹ̀. And that old prophet Elijah came. He deceived him. Oh, come and eat with me. He explained exactly what God told him. He should have hearkened to exactly what God said, but he did not, because that person said he was a prophet. Lord, anytime, anybody, whoever, however great that person may be, who may want to deceive us into disobeying you, I pray, Lord, Holy Spirit, grant us the grace to run away from such in Jesus' name. Èyí tí ń ṣe wòlíì àgbà ni tí ń ṣe òpùrọ́ ni ó sì tàn án jẹ ó sì ní wá bá mi jẹun torí pé ó para rẹ̀ ní wòlíì àgbà èyí tí wá fi lọ́kàn balẹ̀ láti gbọ́ pé nítòótọ́ ni ẹ̀mí Ọlọ́run darí rẹ̀. Àgbàládùá pé Olúwa kẹ́ ràn wá lọ́wọ́ kí ẹ̀mí rẹ̀ kó máa darí wa nígbà gbogbo ní orúkọ Jésù. So many people took wrong decisions and went to wrong places in the scriptures. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà gbé ìgbésẹ̀ tí ò tọ́nà tó ń ṣe ìpinnu tí ò tọ́nà tí wọ́n sì lọ sí ibi tí ò yẹ kí wọ́n lọ. Adam and Eve started it. Ádámù àti Éfà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. They were sent out of the garden. A sì lé wọn jáde kúrò ní ọgbà May we Édẹ́nì. never be sent out of the kingdom of God in the name of Jesus. Àwa náà a ò ní lé wa jáde kúrò ní ọgbà tìrẹ ní orúkọ Jésù. We discover that evil people, they spoil good manners. A ṣàkíyèsí pé àwọn ènìyàn búburú wọ́n ń ba ẹni rere jẹ́. And so therefore, Nítorí náà Olúwa. every spirit of compromise, Gbogbo ẹ̀mí ìgbọ̀njẹ̀gẹ́. every spirit of compromise, Gbogbo ẹ̀mí ìgbọ̀njẹ̀gẹ́. whoever the person may be, Bó ti wù kẹ́nikẹ́ni bẹ́ẹ̀ who kó will lè say, jẹ́. let us go to this place, let us go to this place, once it is against your will, Lord, make us to disobey to the end in the name of Jesus. Bí ẹni bẹ́ẹ̀ bó ti wù kí ó jẹ́ sí wa tó bá sọ pé jẹ́ kí a lọ
jẹ́ ká ṣe èyí jẹ́ ká ṣe tọ̀hún tí ó sì lòdì sí ìfẹ́ rẹ. Olúwa ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè kọ̀ jálẹ̀ láti lè ṣe àìgbọ́ràn sí ẹni bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Make us to do your work. Ẹ ràn wá lọ́wọ́ láti ṣe iṣẹ́ yín. Thank you, Father. Adúpẹ́ bàbá. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Olúwa láti gba àdúrà. Amen. Àmín.